lo jo be yan pataki lawo jo ami very important person ogbeni rudupe o ki o ka bo sun lutun lo ni o yo so siri o la se diwa ye ti mama lo kan si mi lo ni o o pe odupe ti le lodun si lo ni o ni gbogbo jo kan di logun ni osu kin lojo ibi re o every 6th of January it's your birthday o pe yan ko bi egberun ni o be ni lo lowo la lo je fun ohun pelu o wa po wa sopo dun laye o be lo ni ba won di re la se diwa erun dupe o baba benefit mi bi ede ni baba to bi olomo ile omo ede ma po arogun ajage mo tere ile ede iki tutu ti o se fi dano ijogede ti o wulo laru ede ma po aro eyin lo ma fojo buku dara bi epe ilu alakata ko ti enu ti enu timotimo ti o la ni alabara agunugo la ni onidiri be ni ele ti didi o la ni alaruwo ni beyin lomo ikoye eso olotu eso igbolo ni koyi pe owo ki ile tori ojoko o tori ogun ogun ojajaja ko kede ti lagbale agbale gbale o gbana o gbatale baba to bi yin lomo erun dupe o le lodun si loni o alekun owo alekun ola alekun re pelu bale okan awon agbagbo won ni bodun ba podun pere gama o tutu bo wa le aye ni ile tutu oko tutu n gbega tutu lobo edo yo fi jin ki re o owo ro ni kosale apo mara yo si ni fe gba fun olun deje o wo bo baba lagun bayi didun ni dun yo modun kun lo ni pa won lalu re la se ijuwa Yeti mama said, more years, more success and prosperity. May you live long.